aye o kin pe sogbon dadan boya se jeje imo to olohun ba bu e do dada tori bi to ba ku jesu laye ma nso aye o kin pe sogbon dadan boya se jeje imo to olohun ba bu e iṣẹ́ tó ṣe débi ìtayé ń pọn ẹlé fojú sí má yọ láyọ ju ojú ẹná rí fojú fẹ́ ni bó ní lẹ́yìn yẹn lórúkọ wọn ire tó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ wọn ò rántí mọ́ àṣìṣe tí yóò wá lákọ̀ọ̀kan ẹ̀nà máa wí mọ́wọ́ èmi ti mọ̀ orin lọ́nà mi ni mo ṣe múra sí tó bá sáfẹ́ tó kù di ẹka ojoojúmọ́ kọ́ mi ò sọ wípé kò sóògùn ṣùgbọ́n èmi kan gbogbo ẹni tó bá rọkúrò mi àfọmọ ẹ di. ayé òkè fẹ́ sọ́kọ̀ dàgbọ́ bóyá ṣe jẹ́jẹ́ bóyá ṣe jẹ́jẹ́ ooo ọ̀rẹ́ ló dáadáa ojú kú o má ṣe gbọ́ ohun táyé ń sọ níta ẹ bó bá tẹ́ sí ó lè ṣokùnfà ìfàsẹ́yìn yẹn gbéyàn ò bá débi tó ń lọ kò yẹ kó dúró okùn ẹsẹ̀ tí ẹrí yẹn ó lè tẹ́sí dúró. ayé òkè fẹ́ sọ́kọ̀ dàgbọ́ bóyá ṣe jẹ́jẹ́ bóyá ṣe jẹ́jẹ́ bóyá ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ ló dáadáa ọmọ tó bí tó ń torí ẹ̀ dààmú tó ṣẹ́ṣọṣẹ́ fáwọ́ tó gẹ́ o sàtìyà má jẹ́ ń dààmú lórí ọmọ kí la fẹ́ sọ ọmọ tó ń torí ẹ̀ jìyà kó rí jágbó odò lówó ó lóhun ò fẹ́ra wọn ò fi hùn mọ́. ayé òkè fẹ́ sọ́kọ̀ dàgbọ́ bóyá ṣe jẹ́jẹ́ bóyá ṣe jẹ́jẹ́ o ọ̀rẹ́ ló dáadáa o tó bá ń dán tó bá ń dùn tọrí jẹ lára ẹ wá gbọwọ sókè fún ẹ wọn jẹsẹ mọlẹ wọn ní kò bàjẹ láyé àrẹsà pẹlú olúgbọn tó bá dágbáwó ojú wa wálẹ wá wá rí wípé ó dé bólú gbọn pẹlú àrẹsà wọn mọ mọra ni. ayé òkè fẹ́ sọ́kọ̀ dàgbọ́ bóyá ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ o bá bu ẹ lọ́dà ọ̀rẹ́ ló dáadáa díẹ̀sì láyé máa ń ṣọ́ ọ́ ibi tó bá kú díẹ̀sì láyé máa ń ṣọ́. bọ́lọ́hun bá ṣe tán tó máa fènìyàn hàn á forúkọ ẹ̀ sẹ́nu àwọn alábòsí gbogbo tí ò ṣe iná ó máa ròyìn nípa ẹ̀ títí kan fi sọ déwájú olóore. bọ́lọ́hun bá ṣe tán tó máa bọ́láhùn bá ṣe tán o aláwòsàn o ọmọ tí ó ṣe máa ròyìn nípa ẹ ṣe àdúpẹ́ níbi ìtẹ̀bà wá jẹ́dẹ́ gbogbo alábòsí tó ń fẹnu ṣáta wa ọ̀rọ̀ mi rèé ẹ sọ́sẹ́ nù bí òbí ẹ máa rùn jẹ́ déwájú olóore. bọ́láhùn bá ṣe tán o aforúkọ ẹ sínú àwọn alábòsí alábòsí o sọ̀rọ̀ ẹ̀bùn ọlọ́run ni ṣùgbọ́n kò yẹ ká dákẹ́ láyé ọ̀rọ̀ tọ́ba parọ́ mọ́ ẹ ṣé káyé mọ̀ pé irọ́ ni tó o bá sọ̀rọ̀ wọ́n lè rò páwọn ti jẹ lọ ṣùkútù àjà wà wá. ènìyàn wọn àforúkọ ẹ sínú àwọn alábòsí ọkọ tí o ṣe náà máa ròyìn nípa ẹ o ajá àwọn ọmọ tí ẹ fún lọ́mú ó mọ ọmọ ọ̀yà ó jẹ́ yín mọ̀ yẹn nípa kan àwa rí tán wọn láyé lóyún ti ṣéǹjì ṣojú mi ní kẹ́ẹ̀dẹ̀ yan ní mẹ́bọ̀ ni ẹ má fẹnu bá wa jẹ́ ọlọ́run òjọ́ yín. bọ́láhùn bá ṣe tán tó máa fi nìyàn àforúkọ ẹ sínú àwọn alábòsí ọkọ tí o ṣe náà máa ròyìn nípa ẹ ẹ táwọn tí orí mi bá ń jẹran mi wọ́n lè ní kò sí ilé ó ti rìnrìn àjò wọ́n lè ní tẹ bá pè kí gbàgbó kò ní darí jìn ó ti máa bínú jù ìròyìn tán sọ nípa mi fún ọlọ́lá ọlọ́lá bínú ó ní lórí owó mi rọ́gẹ́dìtì ojú líle ní bàbá adéwá hospitality ta fún wọn ó lé kẹ́ńkà o bàbá gbọ́nrin ó bọ́ sára ó lé ìga jù ọ̀tọ̀ ni ohun tí mo gbọ́ ni bàbá ń sọ ó ní wọ́n ti bà ẹ́ jẹ́ fún mi lọ́pọ̀lọpọ̀ ìbínú ìyẹn ni mo gbé wá pàdé ẹ ṣùgbọ́n látẹ̀mí lọ màá ṣe ẹ lóore. bọ́láhùn bá ṣe tán tó máa fi nìyàn àforúkọ ẹ sínú àwọn alábòsí
ni pa mi to fin binu o ba be mi ko bi mi oju loro wa o adejo eni kan da lagba o sika tori pe mi o ki soro wa ni mo dinu mo soro ki lo tun de eni mo chenjo ki la ba se ta le fi to da lorun gan to re si eni ki ga loju ota eni se binu abito ida foju si tona o ba je gbade o alaye wo lo fe se ti a ba rira toroju lo pe si ipade ti jina o olorun ba se ta o ma fi mi o olorun ba se ta o ma fi mi o alabo si o ti o se no ma ro yi ni pe ti ra no wa pa gbo mo ti Rabbi Allah, khos biyadi la tadani. Asibi Rabbi Allah, khos biyadi la tadani. Asibi Rabbi Allah, asibi biyadi la tadani. Khos biyadi, asibi Rabbi Allah, asibi Rabbi Allah. Osbiyadi la tadani, asibi Rabbi Allah. Osbiyadi la tadani, asibi Rabbi Allah. Osbiyadi la tadani, osbiyadi. Osbiyadi Rabbi Allah. Osbiyadi la tadani. Enu shala wa alon kuwale o, jumi ninu alon kire fumi. Enu shala wa alon kuwale o. Mi gbogbo alasalaju o ire won mi olorun pere fun mi e ba mi sa mi gbogbo alasalaju o ire won mi olorun pere fun mi asibi rabi ana o ri ya di ala tanani asibi rabi ana ni mo duwa ala ura bi mo ti Allah rabi mo ti gbekele o Jumi ninu Olorun pere fun mi Asibi rabi ana Asibi rabi ana Asibi rabi ana Eleyin ju ore lana bi Muhammad o Eni tola tori eda edorun Bado bade ma ya kawunu wa o Alujo aye loyun seyi tun mo mi Asibi rabi ana Asibi rabi ana Rabi ala Awon kan lori ni mi ti won jo lori awon Awon kan won lori ni mi ti won jo lori awon Awon kan ni ko tan si mi won ni lo ya ki je Awon kan ni ko tan si mi won ni lo ya ki je Won gbe mi siruba ni mo ba tun pase Won gbe mi siruba ni mo ba tun pase Ka to wi ka to fo ese na tun gbe mi si
ba to wi ka to fo ese na tun gbe mi si ise olohun tobi mo ba tun gbe won sare e ori ise olohun tobi mo ba tun gbe won sare wa ri gbiyanju mi won ni ki wa joborin awon kan wa ri gbiyanju mi won ni ki wa joborin mo ni ko tasi mi afo mi laye loyun mo ni ko tasi mi afo mi laye loyun na ba ni la to ni lo afo mi laye loyun wa ba ni la to ni lo afo mi laye loyun adudo ni sababi to gbe wa de ko tade pe je ki baba mi pelu mama to bi mi ti won ran mi ni kewu odun meso ni morika wallahi ba wa saba irinse ti mo kora to n ba won kan ninu I'm plenty in English western education kai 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 kewu tun n be nile opo lalufa to n ko omo ni kewu iyen lo ye ki je rufin ati like lam wajafa ti sufu oni suru suru ti mo je iyen lo fa sabadi sabadi afa jeje ninu awon orin ta ti ko eyi lo morin wa yato oni mo lo n gorin wa eyi gan lo fa sabadi afa orin te ba ma ka lu fa orin anokumula te ba ma ka lu fa orin anokumula isela orin kewu ma to ye lo n dorin wa awon iriri ta ti ri a tun fogbon logbon sogbon ka le seyan leti a ti n kan sara sorin wa ninu awon ojogbon ojogbon to n gorin wa won so mi ni socrates awon alufa oloye uja to suara oruko to n pe mi omode gbagba oro gbogbon orin ti wa waasi wallahi kiki lo ni oni mimo animo si aye loyun wa lasose adua ti mo ba se wallahi o n lati se pe mi lalufa orin afo ni laye loyun epe mi lalufa orin afo ni laye loyun te ba ma ka lufa orin anagunmula Teba ma ka lu fa orin ana ola wa qala aliyun karama allah wajha man adraka al ilma faqad adraka kull shay'in wa man fata al ilmu faqad fata kull shay'in fa inna al alima kal zahabi wal mutaallima kal fidda wa sa'ir al nasi kal rasasi wa man nazara الى وجه العالم الربان بالتكريم فكأنما عبد الله 60 سنة ومن تكلم مع العالم الرباني بالتواضع فكأنما تكلم مع النبي لأن العلماء ورثة الأنبياء فإذا رأيت العالم فقم له واكرمه وإذا قام من مجلسه فاجلس فيه فإن البركة تنزل فيه ومن أحب عالما فكأنما أحب محمدا ومن أحب محمدا أحب الله ومن لم يكن في مجلس العلم لم يكن له معرفة الله ومن لم يهدر موضع إلا ما 40 يوما فهو مع الشيطان تبا ما قالوا فوري أنكم الله se lanakumula anakumula ale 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 anakumula anakumula baba ma kalu fa orin anakumula baba ma kalu fa orin